Quindi a Giovanna, Italia, però lo ricordiamo tutto l'anno,
àwọn ọdún ọ̀rọ̀ tí ó ṣe ìbánilẹ́kọ̀ọ́ tí ò ní fẹ́ bá ìpàdé àtúnṣe ìjókòó bí ìjẹ́ sàfihàn nípa bẹ́ẹ̀ kò sí ìdí kankan tó fi lè ká gba iṣẹ́ tí olùdarí lẹ́kọ̀ọ́ wa ṣe látàgbà ṣùgbọ́n tí gbogbo wa sọ̀rọ̀ mọ̀ tí mo tẹ̀gbà sọ pé àkàndí pé ṣàkájọ ó jẹ́ tó nípa ní islam nítorí pé kí èrò kí ṣe jẹ́ òkú islam tí àwọn ìgbà tá a fẹ́ gbówó ẹ̀ jẹ́ òkú islam tí ọlọ́run ọ̀sán jẹ́ òkú islam tí àdìgbé jẹ́ òkú islam bẹ́ẹ̀ ni ṣàkájọ náà jẹ́ òkú islam. Mùsùlùmí ò wá ní òkú kan nínú òkú márùn-ún ó sọ pé òun yàn kan láàyò nǹkan ò dẹ́ lọ́rùn ó ti ń jọra rẹ̀ kó ní àgbo islam ọlọ́kọ́ yọ àwọn àgbo rẹ̀. Kéèyàn ó tẹ̀ yọ ìdí yìí ló fà á nítorí pé gbogbo wa lọ fi bí àwùjọ wa ṣe rí tí ẹnìkan bá sọ pé òun ò mọ̀ pé ìlú ò fara rọ nínú kó jẹ́ pé kò sí ìlú àbí mo ga lórí rẹ̀. Ọlọ́run dẹ̀ ti ṣètò gẹ̀ẹ́lẹ̀ ara ìṣẹ̀ tó ṣe sí lóògùn lápapọ̀ rọ ara ẹ̀ ló ṣàkà àwọn tó bá jẹ ó ṣẹ́kù tí wọ́n gbọ́ bùkátà wọn tí wọ́n ní àjẹṣẹ́kù ìgbọ́ ọdún ọlọ́run ti pàṣẹ tó ká lọ ṣàkà léèyàn lọ ṣàkà àti tó gba ṣàkà òkú àbùbá ipò kankan nínú islam ojúṣe tọ́lọ́run ta kálukú ìyẹn lè gba ṣàkà lọ́dún àtọ́ àtàlẹ́ nígbà náà ti jẹ wọ́n rọ ọlọ́run lọ́rùn nígbà tí wọ́n ń pè nípa ṣàkà mi tó pé fóònù náà ti wà nínú ẹ tí ó mọ ẹjọ ṣàkà àti ní ẹtí ọlọ́run gan gan òṣìṣẹ́ wa ti jẹ pé tó bá yá ẹni bá lè tó gba ṣàkà mọ́ táwọn òjọ bá dà ó lọ mọ́ nítorí náà ká bá gba ṣàkà àbùkù náà kọ́kọ́ báyìí lákàtà islam so ẹ tí kálukú bá gbà tó bá kàbó ṣe ìgbóná ọlọ́run ló di àgbáyúgbà ẹni tó ti tẹ̀lé àgbóhùn ẹ̀ lónìí pé pé ló bá sọ owó péréte ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ yóò mọ ìjọba lójú pé ṣé ìyẹn tó ní kú owó yẹn ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ó lè wà lọ tó fẹ́ dé bákàlẹ̀ fún owó tó kó gbogbo lé ìjọba tó fún yàn pé kó fún wọn ṣe ló bá ṣe tó nà mọ́ wa lọ́lọ́run bá ti jọba nígbà tó bẹ̀ wọn ò fọ́n lé ìjọba gẹ́gẹ́ bí àdúrà ṣe ti ṣe ọ̀nà kò fi àgbáyé kà sí ó sọ ẹnì kọ̀ọ̀kan náà àkáṣọ ara ẹnì kọ̀ọ̀kan wa kí ẹ tí ó mọ ẹjọ́ ṣàkà táwọn ọ̀rẹ́ ẹ̀ gbogbo táwọn ọ̀rẹ́ yóò pẹ́ ọ̀nà tó lè ti ṣàkàkà lọ ọ̀nà yẹn pọ̀ ṣùgbọ́n ṣàkà tó ń wọlé ó kéré yálà nípa bíbí ṣe rí àbí nípasẹ̀ àìkú àkọ́jọ́ ojúṣe àwa sí kayọ̀ ṣàkà ṣé àbá kayọ̀ ṣàkà ní islam tó bá yẹ kó tó ló fẹ́ yọ gbogbo àwọn ìjọ ó kórí kankan ní gbogbo ẹ̀ṣẹ̀ àwọn àwọn tí ó ṣe ìdánilẹ́kọ̀ọ́ àti àwọn àbá àgùntàn tó wà níkàlẹ̀ àwọn ó sọ̀rọ̀ báyìí ó wà ní pamphlet ìwé ìlú ọmọta fún ìṣàkà ìdá kan nínú ogójì owó ṣé àbá ní ọgọ́rùn-ún náírà lọ́wọ́ ó ti ṣàpẹẹrẹ tó ẹ bá lọ́rùn náírà ṣàkà ò lọ́wọ́ bí ṣàkà tó wọ owó ẹ̀yà wọ́n ń bẹ̀rẹ̀ tó bẹ́ẹ̀ lọ́wọ́ náà tí kò tètè ti gba ẹgbẹ̀rún lọ́wọ́ náà ta náírà tí kò tètè lọ́wọ́ wọ́n ti kó dàbí ẹ̀ka ní ₦600,000 ẹgbẹ̀ta ẹgbẹ̀rún lọ́wọ́ ẹgbẹ̀ta náírà bí ṣàkà tó wọ̀ ṣàkà ò wọ́ ọ̀gá sí pé ipa lówó lọ́sí òkú tẹ̀ ètò ìsàrà ní ẹ̀ bá wá lọ́wọ́ tó tẹ̀lé ẹ̀ṣẹ́ bá tó lọ ṣàkà ló wà ní owó yẹn sí ọ̀nà sí ọ̀nà ogójì dáàkà péré ní ọ̀dọ̀ ọ̀pá ẹni tẹ́ bá lè ṣàkà fún kì í ṣe ẹni yẹn ò ṣe lóore bí ẹni tó mọ́ ọ̀rẹ́ ti pẹ́ ó má jẹ̀ ẹ̀ka kúkọ̀ láì lẹ́ lọ sí ó jẹ́ pẹ́ nìkan fi ládùúgbò ó ní pé àwọn ọmọdé àjọ wà ládùúgbò yìí kàkà tó sí lóyá ọmọ rẹ̀ ó kú lórí pé ó dà ó pa ìlú ẹ̀ àbókọ́ṣe owó ọ̀gbọ̀n olówó náà níṣẹ́ ló bá yẹ ṣàkàgùn kò ní kò wá bùkátà sí pé kó mọ̀ ní ti pé kò wá kàkà.
I'm going to go to the hospital.
Or
education. Everybody is only playing the role. If you play Shaka this year, you are betrayed that you are one of those who will contribute next year. So that nobody can see that shame. And Shaka is not the thing you give somebody. And you expect him to come and say thank you tomorrow. No. You discharge your responsibility under Islam. And they also take their benefits under Islam. We have desire to be assisting indigenous students, converts, not only in their education, vocation, those who go to school and do not receive further, and who have therefore some other vocations, like medical, mechanical, whatever, people in engineering and so on, not Okada riders. Okada riders, there are so many in advancing that, but all I know is that the consequences for their health is not good. We should all try to make sure we contribute to the education of youth and tell people surrounding us who are well to do the importance of Zakat so that we all benefit from participating in the instructions of Almighty Allah. I welcome you all today and thank you for being part of the program. Salaam alaikum wa rahmatullah. كبر الله اجا الله في السماء اكيا والله بابا الله جا فو اتما ثم تقول الشريعة دي كل يوم اور اتما دا اجي بابا الله جا بابا اقول بعد سوني السودا دا وني اتوني تا لاتي بابا ونا لاتي بابا لاتي اتوني بي اسوشي This is a good deal, says it there. You are saying there, then. That's why you are telling me. You seem bad, little mask over my mouth. But I take care of my bed. I don't like the sound of my name, and what I am. I don't put my name by that. When you call it, what do you are? When you are in the house, Miss Aka, who let the room of our wife have been given the hour, like it. Kill her, I don't get the first one about that. I see what for one I need it. So you can do your Aka, who is so disheartened. And you don't have Aka. Everything is a good thing. I'm going to go. I'm going to go. I'm going to go.
Shalom di Mary Wonar itu Al-Hajj, Parfus Nabi Al-Arabi Fatal Aziz Bersara. Thank you.
Thank you.
matter. بسم الله الرحمن الرحيم.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه. نتوب إلى الله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له وليا مرشدا. ثم الصلاة والسلام على المبعوث رحمة للعالمين سيدنا محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن والاه. ثم أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. أشكركم على المبادرة ونحن نتواجد àmẹ́lẹ̀ tó tẹ iye tuntun tó tún fi ṣe èso ní tẹ́kọ̀rí fún àlàyé lọ́dọ̀ ìfọ̀kàn adúlé àti ìlọ́dọ̀ gbogbo ní orúkọ ìmọ̀ wa ọ̀wọ́ ọba tó ń ká wa sílẹ̀ yìí ó jẹ́ kí ìgbòní wa kò lọ́fà wa àti agbára wa mú ọkà òwú nínú àánú ẹ̀kọ́ òun kẹ́kẹ́ tó ní àsìkò ní ó lè ní a máa fòmí ṣe tó wò wá lẹ́gbẹ̀ẹ́ ipa fẹ́ fi ṣe ìránṣàká fún àwọn tí a máa ń fún ẹ̀ kẹfà rú ẹ̀ ní ọjọ́ kẹfà nínú oṣù karùn-ún ọdún 2018. Bẹ́lẹ̀ ìwà ń ju àwọn ìkẹta ó ju àwọn ẹgbẹ́ ìfà ní ìsìlámù kó wá. Ìfà tí ìsìlámù kó wá ìyẹn tó wá kú rẹ̀ láti fa ìfà mára fa fa ìfà ọ̀dọ̀ ọmọ lára. Abẹ́rẹ́ náà mọ̀ bàbí kọ lẹ́sìn náà rẹ̀ tọ́ka ìbíkú ẹni tí ó wà jọ́fà ní ọjọ́ ẹlẹ́ẹ̀kẹfà sí ìpàdé ẹlẹ́ẹ̀kẹfà ọlọ́dọọdún tán àìgbìmọ̀ àgbà nínú supreme council for sheffield nigeria ló ṣe tọ́ta tí ó máa ń tóbi kí iṣẹ́ ọlọ́run wa ti fẹ́ náà gbọ́ láì tó wá tọ́lá ń lẹ̀ jẹ́ kí mẹ́mbáṣípù wọn ó lé kàṣí lẹ́mìí lẹ́yìn tí wọ́n ẹ̀fẹ́ mẹ́mbáṣípù ọlọ́ àbàbára wa tó kọ́lọ́tọ̀ náà mú un ẹ̀fẹ́ ìdí àdúgbò dáadáa rẹ̀ ẹ̀dá àdúgbò ìdí àdúgbò dáadáa rẹ̀ ẹ̀dá ọ̀pẹ wọn lọ́pọ̀ tòkú ẹ̀dá ìyí wọn lọ́pọ̀ tòkú akọ́rọ̀ àdúgbò ìgbì ọlọ́run ìgbì ọlọ́run fún wọn ṣe ẹgbẹ́ sọ́ọ̀tà láàbọ̀ ọ̀sán ọ̀sán bẹ́ẹ̀ bá wà níbi ìrẹ́ dájà bẹ́ẹ̀ ó ń ṣẹ́ná ló sunkùn lọ́rùn gbogbo bàbá yìí tí òde wọn máa ń mú àwọn èèyàn láàmú wà láti lè máa yọ sàká tí kì í bá ṣe bóòlù ti mẹ́lẹ̀ jẹ́mà àwa ìdí ìṣẹ̀rí ọ ní pàtàkì lọ́gbà mọ́ gbogbo bàbá ń bẹ ńbẹ gbogbo bẹ́ẹ̀ náà fẹ́ mọ̀ láì mọ̀ fásitì mọ̀ gbọ́dọ̀ wáyé ibi olójú bá ìdúró bàbá ìyàbùkà onígbára ni wọ ó tún lè máa mú kí wọn wà níbẹ̀ ilé ẹ̀ bàbá ìwà ń bẹ̀ wọ ìsìlámù fẹ́ dàgbàsókè lórí kò sì tó bóyí ṣe nígbà owó ti ẹ̀ ní ìtì tí wọ́n ń bẹ lákàtà rẹ̀ ní ìbójútó rẹ̀ fáfáà wọn fọ́pọ̀ bàbá máa dùn mọ́ àbá ìrẹsẹ̀ à ń bẹ̀ lẹ́nu táwọn náà á máa tí wọ́n ń kéde rẹ̀ bí àtẹ́bí lórí ìjẹ ṣàká omi gbà ṣàká òróòrò ló ti ń bẹ lára ẹran ara ẹni wọn fọdọ tí bàtẹ ìfẹ wa yọ òróòrò ara ẹni ìbílẹ ní àgbègbè tó ń mọ jẹ dọgbà ń mọ jẹ dọgbà ní ìjẹ kùfù ní ìjẹ sàbí ní ìjẹ gbọgbọ òróòrò ní àgbègbè tó pẹlú òwú àwọn bàbá táyé nínú ìgbìmọ àgbà tí ń ṣètò bàbá yìí ẹnu ọsùn yìí tẹ̀lé fún wọn bẹẹ ẹnu ọsùn ìtumọ̀ ẹnu ọsùn yìí tẹ̀lé wọ́n náà yóò rí bàbá ọba wa lọ ọ̀hánì wọn sọ bàbá aláṣàkóso sí wọn sọ bàbá lè yà sí láì ìwé kí wọ́n ní sáàmù bẹ́ẹ̀ sáàmù tó ti àtàrí ìjọba yìí èyí ló ní ìgbẹ́jọ́ tó kọrin lẹ́nu níta rẹ̀ ní àbábá ilẹ̀ mọ́mọ́ àwọn méjèèjì bàbá mọ̀ yìí gbogbo tí àdìdàkùdà nínú ayé lónìí wọn fi sáàmù kọ wọn lẹ́yìn tí ń ìwé àti ìwádìí.
ti bọ́ lọ́mọ tó ń ṣẹlẹ̀ rẹ o èmi kò sí gbà ní ọmọ lọ́wọ́ ọmọ tipẹ́tipẹ́. Tíwá ló dé olú ẹ̀kẹ́lẹ́ ní dáa fún gbogbo wa àwọn táwọn ọ̀sẹ̀ ni wọ́n dáa fún mọ́nú àwọn àkọ́kẹ́kọ́ lúrú lọ́nà ara ti fi ìṣílẹ̀tọ̀ àpò mọ́lẹ́lẹ́ yìí ẹlẹ́ẹ̀kejì. Ìṣínà ń dojú dojú bí ìtànà ìṣímọ́lẹ̀. Àìṣímọ́lẹ̀ ni wọ́n ń dẹ́kun gba ètò àbúrò. Àwa pé nígbà tí bàbá ń wo gásùmá tí wọ́n á máa lọ lọ́wọ́ àṣípà fún àwọn tí wọ́n á ṣe wá sí oríko. Àtẹ̀gbẹ́fẹ́ gbé nàkọ́ bí àwọn tó ń ṣe wúrà dáwà sí ní bí òtí ẹ̀ lọ dẹ́dẹ́. Àbọ̀rọ̀ dẹ́dẹ́ sábẹ́ pọ̀lẹ́sẹ̀ lánàá bá dáadáa ìbò ó ti dìlú gbogbo àwọn ọkọ tí ń bẹ náà mọ àwọn nǹkan kan mọ ọgbẹ wá sí ọbẹ náà lánàá gbogbo àbàbá tí wọn ń ṣe wọn àṣì káàkiri ìgbèríko wọn ò retí bẹẹ kẹ náà fún àdéhùn ìgbàgbẹ kẹ náà dá lẹjọ lẹni ohun tó pọlọpọ wọn lè sọ pẹnṣọn pé ètò ìró ni lágbára lórí kí sọ náà wọn máa fi tẹwájú àbàbá ní bíi tóbi ìyàbọ bí ọba kàfárà àbàbẹ lé nítorí ń ṣe tọ́lá àníbíyà bóyá ẹ̀mí ti bá ṣe ṣe bá bá ti bá rẹ wọn bọ́ bá ti bá rẹ báyìí tọ́ wù ọ́ ló wù ọ́ kó kọ́ náà kò sí náà. Aláǹtí ń ṣe pé tó ti dé bàbá ọ̀rẹ́dẹ̀ wò mí. Sọ́nà tí wọ́n ti sọ dọ́tà yẹ́ ẹ̀ wọ́n wà ní ilẹ̀ wọ̀ wọ́n ní lóde kò fi bẹ́ẹ̀ wá. Bàbá ilẹ̀ lọ́wọ́ wọ̀ tó ní kékeré ọ̀dọ́rùn àwọn òní tí ń lé wa àṣàrè àdébíyí tí a bá ti ń sáré láì bí ti ń lé yóò kó kó tó tọ́lá sì kó kó tó kó sí ní ti ẹ̀dẹ̀ náà sí tó tó sí tí a lè ṣe nàìjíríà kò sí ní kó tó bí tí ò lè kí ètò ààbò ọlọ gẹ́gẹ́ tọkọjá pé àfinú tá a bá tà èmi ó ṣe tèmi wọn náà ṣe tèmi tèmi ti máa ń ṣe ọkàn tí ẹ tí wọn náà máa ń ṣe ọkàn mi kò ní báyìí lá lágbo ni wọn bá náà wọn pàwọkọ gbọra wa ni wọn pàwọkọ gbọra ìgbọn ni wọn pàwọkọ gbọra ni wọn sì fi káàkiri ara wọn tó tẹ ẹkọ tó tọ pé kó sọrọ tí ẹ tó náà kú ní ìsìn àpàwọkọ tó sì fún wa àpàwọkọ gbọra ìgbọn àpàwọkọ gbọra ìgbọn bí wọn bá já àmì àti owó bá sá ń sáré lọdọ rẹ ẹni tí sì ń bẹ níbẹ rẹ omi lásìkò òun mú sáré sọyìn oníbẹ bóò lọ pẹ ní pẹjẹ pé omi lásán ló ń ṣáàlú ó sì wá ṣàdúrà fún ọtí wọn jẹyà tí gbọgbó lórí ṣe ń mú po lọrẹ ẹmẹ kára àwọn ọsẹ ìrànlọpọ pẹlú ọwọ lọọyà. So abájọ ọdún ní ṣe òkè yìí ohun tẹ̀lé mú tẹ̀lé ń ṣe ọ̀pọ̀ abájọ kúrò nínú ọ̀rọ̀ wa gbogbo ìlú àbúrò gọ́mẹ̀hẹ̀ yìí ní bẹ̀rẹ̀ mọ́. Ẹlẹ́gbẹ̀rẹ ọmọ ìlímọ̀ ìpẹ̀sì tí ẹ̀ ìlímọ̀ tó gbójú oṣù àtọ́ mú wọn lájọ́pọ̀ tí kìí fi yàn ṣe ẹnikẹ́ni tí ẹ gbé wọlé lọ abẹ́nikẹ́ni tí ẹ gbàdá lé lọ abẹ́nikẹ́ni tí ẹ ní ètò òdìbò tẹ́tẹ́tẹ́ kí lè sáré láti promise to abẹ́ ti láti ẹsẹ̀ kan dá lórí mi káwọ́ bá nímọ̀ tó tó kọ́ yẹ káwọ́ra ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tá a ti dìbò fún kìí sẹni tí ọ ẹnlọ owó ní ẹsẹ primary school náà ní ẹjọ lójútùú ní ìfọkùsùn ní ṣẹgun náà ń tẹ gbogbo náà bẹlẹns gbogbo ìdúná pọ ọmọ tọrọ àbàlá bí máa pọ tó bá bẹẹ ẹjẹ káà ní ìwà ọdún nímà tó yanrantí nígbà tá a bá nímà tó yanrantí tá a fọ àwọn ọmọ ara náà nímà tó kójú òṣùwọn wà náà ṣe gbẹrù tí wọn wà tí ó kú déédéé ẹni tí ó fún ọ ládàá tó yá wọn lọ sáwọn èèyàn ọdún tó bẹ̀rẹ̀ lọ rẹ sí fún àṣẹfọ tọ́jà dé àbọ̀bí ní kọ́sà àbábíyé ní kọ́sà ẹjọ́ ṣáájú kàtẹ́kà òṣèlú náà òṣèlú náà máa ní nàìjíríà wọn bẹ̀rẹ̀ lọ́wọ́ sí ṣéwọ̀n náà wà fún ti ẹ̀rù mú lọ́wọ́ lọ bàdá ṣá ìwọ ló nà máa yìn ibi tó ń lọ owó lè lọ́bẹ̀ ìwọ àti èdè lọ́bẹ̀ bí sùn wà ńlá ṣe wọ́n máa ń wọ́n sí wọ́nlá ṣe ń wò lè tó ń lọ́bẹ̀ ní. Bàbá ń bẹ tó tó fọ́sẹ́kù lára wa sì fẹ́ ń ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ sí. Èdè ìwọ kì ká jẹ ilẹ̀ kí ni bàbá tó fún wa lọ. Quran chapter 8 verse 26 ọlọ́pàá bá ń wọ́n àti ọmọ ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ jẹ́ àwọn tó tọ́
ìmójútó tọlọ́run àwọn bàbá tí wọ́n ń bẹ ní elders consultative forum of Shukuta Gospel Celebrity Nigeria. Ìmójútó tọlọ́run wa ní ẹgbẹ̀rún ọdún táàfin rọ́lọ́run wọ̀ táàfin rọ́lọ́run mú ọmọ kú síbi àkẹ́hùn nìkan. Ọmọ síbi tí kú síbi à ń bà wẹ̀ nìkan. Ọmọ ti di ìtọ́jú lé àwọn tí wọ́n máa ń ní tí wọ́n fẹ́ nílẹ̀. Ìlú ẹṣẹlẹ̀ ní Africa létí ní ọlọ́pàá wọn ni kó ní nínú anúwárí ń sọ̀dá kọta irun mú lọ́wọ́ nígbà tí ń jẹ́ ọmọ ọ̀wá ní nẹ́sì ẹ̀yìn ìjú ni ẹ̀yìn ìjú lọ́wọ́ sí kò ṣe é kọwọ́ bọ̀ ó ṣe jẹ́ ìjú tí ò ṣe é kọwọ́ bọ̀ àṣẹ lọ́lọ́pàá fún àdáyé ìbẹ́sì ṣẹpẹtì ń tẹ kó wọn ò ní fún un ìwọ lọ́wọ́ bá wọn kó ọba àkàkẹ́tì ẹ̀ kó ń àlámùlẹ̀lá wọ́n ti fi ṣe àkọ́kọ́ ọmọ ẹjọ́ rọ̀ ọ̀nà ló ń pèsè àyẹ̀dọ̀ láti ní máa ní kàbínẹ́tì ìdí owó ṣàkóso ọba ní tó ti di lọ 1 million ní ọba ní ní 10 million 2000 ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún ní ìlú àti bàbá ṣe dé oko tuntun bá lẹ́gbẹ̀ẹ́ kó ní àwọn ẹ̀rọ ìṣọ̀dá ó lè ní bàbá náà ẹ̀ ń bá kọ̀kọ̀ ìdíyọ́rọ̀ ìdíyọ́ àbí wọn ò yẹ kí o ní tó wọn náà ara mùsùlùmí àtàkùnjà pìàmọ ìwé ká pìàmọ ọdá fún wa kì í fẹ ní bàbá máa hà ṣojú káwọn ti gbé bàbá wa tó jókòó lẹ yìí ó ní ìjọ ọ̀rẹ́ máa ń tó wọn ẹ máa rán ní wájú fún òsì tó wọn máa rán báyìí aláìní ọ̀nà pọ́ǹtì tó sáré ìṣọ́ máa ń dá pìàmọ ìyẹn wọn kó dáa fún wa Gbogbo ètò ọ̀dọ́ tọ́lọ̀ yìí, gbogbo mẹ́lòmẹ́sìn lórí.
in the test of the middle road, but also the open of the Naka Galani, no tentative Murray, I see the name who will create a value from under the moon, either a major hammer for the sister or so. But I'm not looking for part of the way, since I'm moving now, probably move for the Mukuna. She doesn't know, my first time, we have to move for the law, oh, this time, if you are not for the Jew. But when can you see what I will tell you, my dear, before for you? Tell us, I need to put it. What's up?
Lori wa ti sọ́sọ́ lọ́sọ̀ lọ́sọ̀ yìí.